ṣojú rẹ̀. Aya ló má dàkọ̀jí. Ọkọ tí ó dùn ọkọ oríire. Ojú rẹ̀ ọdún ìwọ gbọ̀ngàn kò yọ kú. Ó jẹ́ ní àná lọ́lá Elédùmarè. Ẹ̀mí ẹ̀ á gùn wá ṣọ̀pọ̀ láyé. Àlímọ́tà Àyọ̀ká ọkọ oríire. Adúpẹ́ lọ́wọ́ adániwáyé. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọjọ́ ìbí òní ó ṣojú rẹ̀. Àyọ̀ká Adéníkẹ́. Ọkọ tí ó dùn ọkọ oríire. Rírí lọ́lọ́gọ́ tí o. Àlímọ́tà Àyọ̀ká Adéníkẹ́ gbéra nílẹ̀ kó dìde ibi gìjàgìjà lábẹ́kùn. Òní ọjọ́ karùn-ún oṣù keje sá lọ́jọ́ ìbí tirẹ̀ ó yẹ máa bọ̀ ní gbàgede. Ìjímọ̀jí lọ́jọ́ àtọ̀ní o. Ìpè àti bíkẹ́ mọ̀mọ́ AJ nọ́mbà 1 òun ló jí mi lójú oorun mi. Ọpẹ́ Olúwa gbajúmọ̀ o. Onílàjájọ́ ọjọ́ tá a bọ́ lólùfẹ́ tèmi ó pẹ́ máa bọ̀ wá bá wa kí o. Ó wá ní kí n kìyàn bí ológun ẹrú. Ó ní kìyàn bí oníwọ̀fà ọgbọ̀n o. Bẹ́tì rẹ̀ bá wọ́n jẹ́ Olúwa gbajúmọ̀ lèmi jẹ́ o. Mọdé sí Ọlọ́run, mọdé sí Ọlọ́run lóní o. Àyọ̀ká o, ọmọ Alhaji Yekini Àyìndé Adélani àti Alhaja tá ìbátú Àyìnkí Ọlọ́pàdé. Ó yẹ máa dá gọjọ́gọjọ́ o. Aya rere ni ó nílé Lukman Àkànjí. Kò sẹ́ni tó lè kóyìn rẹ̀ kéré rárá nígbà kọ̀ọ̀kan. Ó kẹ́bí mọ́ra, ó kára mọ́ra. Tolórí tẹlẹ́mù ló ń jáfàní rẹ̀ o. Ká mú tẹ̀gàn kúrò. Àjànàkú tí ẹ kọjá mórí nǹkan fi rí o. Tá a bá rẹ́rìn ká péré ni. Ìyá rere ló jẹ́ fáwọn ọmọ tí baba lókè kó lé ọ lọ́wọ́. Ìyá Muhammed, ìyá Akilatu, ìyá Ashiata, ìyá Anas. Àpẹẹrẹ tó fi lélẹ̀ fún gbogbo ọmọ tìyẹ ni wọ́n tọ́ lẹ́yìn o. Ó ti mọ̀ bẹ̀rẹ̀ ayé wọn ò sì ní mọ̀ òpin wọn láṣẹ Ọlọ́run ọba. Mẹ́bá lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún o. Oyin mọ̀ tẹ̀ nínú afárá. Ìgbímọ̀ tiẹ̀ nínú ìkarahun. Òjò lámọ̀ tiẹ̀ níjù. Àyọ̀ká Adéníkẹ́ ó ti sọdún èyí náà èyí oníjà ṣemọ láṣẹ Ọlọ́run ọba. Happy birthday to you o. Àyọ̀ká o. Happy birthday to you. Ó ti sọdún èyí o. Kó o ṣọ̀pọ̀ láyé. Kó o wà lálàáfíà ara. Aṣọdúnmọ́dún àwọ̀ aṣọdúnmọ́dún. Aṣoṣùmọ́ṣù àwọ̀ aṣoṣùmọ́ṣù. Ojúmọ́ onímọ̀ ká má ṣe rọ́mọbí lórí àtẹ ọdọọdún ló mọ̀ wá o. Àbùkù kì í bọ́jọ́ kó má lè yá o. Àbùkù kò ní kàn lọ́lá dániwáyé. A ní àbùkù kì í mọ ọrùn kó má lè ràn. Mo ní nígbà kọ̀ọ̀kan òní tí òní tẹ́ òní ka àbùkù. Aṣọ kì í tẹ́ níbi tó bá ti ń ṣègbéyàwó nílé ayé. Ọmọdé la ní o. Ó ní fi ìyà lọ gbà nígbà kọ̀ọ̀kan. Ọmọ Alhaji Yekini Àyìndé Adélani o. Ó yá jẹ́ àjọṣe dédé pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mẹ́bí Saki ni ó, ìwọ lọmọ arógun yọ̀. Saki ni ó, ìwọ lọmọ arógun fowó ṣe. Ìwọ lọmọ ògún ọ̀rọ̀ kí bẹ́ẹ̀ lágbẹ̀dì ọ̀rọ̀ bàbá. Ẹni ò bá lè jà, kó má ṣe bá wọn dáṣà ń gbé Saki torí tó bá dọjọ́ eré asáré pológun. Àní bó bá dọjọ́ ìjà asáré sàṣàbàrí toró lógun òkèrè. Bẹ́ẹ̀ làṣàbàrí ọkọjà nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ Olúmọdún ọmọ lóhun lóhun. Àjàní ọmọ lọ́rọ̀ lọ́rọ̀. Ọmọ kẹ̀yìn sọ̀rọ̀ tí kò lọ́wọ́ nínú ni o. Olúmọdún ọmọ agbẹ́jọ́ ẹlẹ́jọ́ lu mi bẹ́ẹ̀ náà koríkìlì àwọn bàbá tó bí ọlọ́mọ lọ́mọ gangan. Ọmọ ṣẹ̀ṣọ́ mọ́ tí ó. Ọmọ nílé owó. Bẹ́bí wọn lọ máa sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Panṣájánà ariwo gbalẹ̀. Bẹ́bí wọn lọ mọ ṣìkìṣìkì ata kò ṣe é fọ́ ní fèrè o. Ọkọ ọmọ bóyá gùn mí. Máa fòjò mọ́lé ẹṣin. Ẹ̀yin lọmọ fínà ń bẹ lágbẹ̀dẹ. Ìwọ lọmọ fínà lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá wá fínà. Tọlọ́kọ́ta aládàá wọn máa rorò lọ́nà oko. Wọ́n sọ pé alágbẹ̀dẹ ti jẹrin àwọn bẹ́ẹ̀ lẹ́yìn alágbẹ̀dẹ òrọ̀rin nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Àlímọ́tà Àyọ̀ká Adéníkẹ́ o. Ó kú oríire lílọ bíbọ̀ láti ìlú Mẹ́kà ìlú mímọ́. Ayọ̀ rẹ kò ní ìdí ìbàjẹ́. O ti ṣogójì ọdún láyé lágbára Ọlọ́run ọba wàá ṣẹ̀mí. Ọmọ
aráyé ò nílé ó kúrò nídìí ẹrù tó gbé kalẹ̀ lágbára Ọlọ́run ọba. Ó ti ń dùn kò dùn mọ́, kò ní kágun sọ́ọ̀dẹ̀ rẹ. Òkè àgbà tó gùn yìí o, lágbára Ọlọ́run ọba ò ní jábọ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ tó bí ni wọ́n yàn tí wọ́n yanjú pátá. Ikú ò ní pẹ́ ní kọ̀ọ̀kan nínú wọn. Kó o dàgbà nílẹ̀ yìí, kó o páláyé, kó o dàgbà bí ará òwúrọ̀. Ọdún Ọ̀yàbọ̀ kò ní yapọ̀. Tí wọ́n bá wá mi léèrè wípé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan, orúkọ tèmi ò yí padà o. Táìlólú Èjìrẹ́ ará ìsọkùn ẹdúnjọ bí ẹni wọ́lẹ́ jẹ́ Oríkì ni mò ń jẹ́. Akínrefọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ìfẹ́ òdáyé ni mo ti wá níbi tójúmọ́ ayé tí mo wá kẹlẹ́lẹ́. Èmi lọmọ wa fíjú àkẹ́wì tó ń kìlọ̀ ìwà. Adúpẹ́ lọ́wọ́ adániwáyé. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọjọ́ ìbí òní ó ṣojú.